nítorí àwọn ọmọ wa tá a fi lẹ̀ léyìn àwọn ọmọ wa tí wọ́n jáde léèwé tí wọ́n ríṣẹ́ àwọn ọmọ wa tí wọ́n jáde secondary school tí wọ́n rí admission àwọn ọmọ wa tí wọ́n ń bẹ lọ́hùn pé káwọn rọ́kọ fẹ́ ìtò ń bẹ lọ́hùn pé kò ríyàwó mọ́tò wà kò sọ́nà èèyàn wà kò sílé torí ẹ̀ láti bọ́ sínú ọ̀rọ̀ tani kaba bara aso tẹ ọrọ ọmọ awo lọwọ ìgbẹ rẹ. Fúnwa pa wá ṣòṣèlú. Àwọn ọlọ́wọ́ bá fi jọ. Fúnwa pa wá ṣòṣèlú. Tẹ̀síwájú o. Gbogbo ẹ̀yin ṣe ìtẹ̀lé wọn sí ibi bíbá yìí. Àtàwọn tẹ wá bá àdélébáre àrùnàkóre. Ṣọ́pẹ́lọpẹ́ àwọn lẹ́wọ̀. Bẹ́ẹ̀ni o. Bàbá mi ti kú. Ọwọ́ ìyá mi dé kú lásìkò náà. Ìwé ọ̀fẹ́ ni mo kà. Bẹ́ẹ̀ni o. Ẹ̀yin tọ́jú ọlọ́run ẹjẹ́ gbé wọn lárugẹ. Torí ẹjẹ́ ká túbọ̀ kọ orin yìí. Àní wọ́n ń bù wá. Báwa ṣe wà ń bí? Nǹkan ló ń wà ṣe. Ẹgbẹ́ yìí ogun ẹgbẹ́ ti ọdún lọ. Ẹgbẹ́ yìí gbogbo ní ẹgbẹ́ bàbá ayé lọ́wọ́. Gbogbo àwọn tó ti wá tó ti ń fi orúkọ ayé lọ́wọ́ ṣe lóríṣiríṣi ìṣe ni wọ́n máa ń gbé orúkọ yẹn tó máa ń tojú sílẹ̀. Wọ́n á lè má lè lọ torí pé wọ́n ní ìṣe ayé lọ́wọ́. Wọ̀n ní ìpẹ́ ọ̀gbìn ayé lọ́wọ́. Ìdí ẹ̀ tó fi jẹ́ pé ẹni lásán àti ẹjí wọn fi ń ṣe ti ayé lọ́wọ́. Ṣùgbọ́n ẹgbẹ́ ọlọ́run ẹgbẹ́ mọ̀kúrò ni. Ẹ máa ṣùkú, ẹ máa ronú, ṣùgbọ́n àkókò pẹ̀ tí ẹ máa gbèjà ara yín. Àkókò bẹ́ẹ̀ tí UPN máa padà, UPN náà ló dẹ̀ ti bẹ̀rẹ̀. Ṣẹ̀rí pé bàbá wọn kò sùn. Ọba kẹ́lá! Ṣẹ̀rí pé ayé lọ́wọ́ kò sùn. Àsọtẹ́lẹ̀ ń là rí iye. Ẹ jẹ́ ká ẹ̀rọ ojútẹ́ bá wo iṣẹ́ tí gbogbo àwọn òṣèlú ti ṣe sílẹ̀. Ó ń ṣe lọ́wọ́ gbogbo àwọn pátí tẹ̀wà lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká wọ ẹ̀ka àkókò títọ́ tí àwọn ọmọ wa láti padà sí léèwé. Àkókò títọ́ tí ìtura máa bá mẹ́ta. Àkókò títọ́ tí ìjọba Bàbúrò tó máa bẹ́sẹ̀ wọ́n Bàbúrò. Gbogbo ìjọba ta ní sí ìjọba apàṣẹ látòkè wá sísàlẹ̀. Wọ́n á ní ẹ lọ sí ibi báyìí ẹ lọ lànà àṣẹ títì fún ọ. Wọ́n fẹ́ ohun wọ́n kọ́ ohun títì náà lọ́wọ́ ṣe fún ọ. Ṣùgbọ́n ibi tó ti lọ́ ṣe títì yẹn òun ni wọ́n ń fẹ́ bẹ̀ omi ló ń jà ó yà. Ṣùgbọ́n kàkà kan sí omi yẹn títì lọ́wọ́ ṣe. Wọ́n á fi omi tó ń jẹ aráàlú
Ẹgbẹ́ àti ìgbà ọdún ni mo fẹ́ ká padà sí ìlú Ogun State.
Thank you.
Mátidé, ìlú Orúdé. Ọlọ́run, ẹni tó ń lọ tẹ́lẹ̀ ń bọ̀ lẹ́yìn ẹ̀nà ń pè bẹ́ẹ̀, bàbá akábàtà. Future. That's all you can do.
Ni lẹ́pẹ̀pẹ̀,
Ma olowo ni.
olúwa ń tẹ̀lé ṣùgbọ́n àdúpẹ́ lọ ọlọ́run UPN ti dé èmi tèmi o ọmọ awolowo ni mi tirin ti ṣe ti ṣe and madefi nínú ìwà mi nínú ìṣe mi nínú ìrìn mi nínú nǹkan tí máa ṣe sílùú awolowo ló máa kàn nínú ẹ ẹ ṣe bọ ní sáà. Àgbájú ọ̀nà yìí tọ́jú ọba dé ń sìn yá lè rìn lọ́nà yìí ẹ̀yìn náà rí nígbà tẹ́ ń bọ̀ omi máa degun síbẹ̀ mọ́tò máa dákú sójú ọ̀nà ọlọ́kadà pàápàá ó risk life ni tó yé yín ẹni tó máa lè ṣe tó máa ṣe ojú ọ̀nà yìí òun la máa bá lọ o ẹni tó máa ṣe ojú ọ̀nà yìí òun la máa bá lọ so àwà fún sáfánẹ́ẹ̀ sí pé ká máa sáfà lójúkọ àbí pé kọ́ pé wà lórí àfihàn ẹ̀kọ́ kó di pé wọ́n ṣe ikọ̀ yẹn tí wọ́n nílé mú òkúkúdùn ẹ̀ jáde ṣó lè yí sí láti má mú òkúkúdùn ọ̀nà yìí jáde ọ̀nà yìí jẹ́ nǹkan tó ń rẹ́kì wa. Ó dá UPN padà. Ẹ kìlá kìlá.
iṣẹ́ ní ìgbàlẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ akúrẹ́ iṣẹ́ ní ẹkùn ìlú ní ọ̀pọ̀lọpọ̀ ẹni mínísì ìkọ akúrẹ́ mínísì kejì akúrẹ́ mínísì kẹta akúrẹ́ wọn máa wá ṣàkọ ìgbàlẹ̀ ètò ìpadà sókè sí UPN ètò ìpá ìgbàlẹ̀ padà sókè sí pọ̀ owó lọ́wọ́ mo ti dá ní májèmọ́ pé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ yẹn máa ta padà sókè sí. Láti tì lẹ́yìn níbi tá a wà ń sì ibẹ̀ náà ni máa tún fẹ́ kí a tún padà sí. Ẹ jẹ́ à ń sọ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tí ó ti mú ìlú.
sọ wọn gbà tí ọjọ yẹ kọrí bẹ àtúntò gbogbo ìjà yìí ti pọ jù sọyìn pẹlú ìdòdò ẹjọ kọjẹ kọ jù lọ ṣiṣẹ àwọn tó ti gbà sọ wọn kọjẹ kọrí bẹ sí ìgbà àwọn tó ti gbà kọjẹ kọrí gbà wọn bá bàbá ṣàjò lórí ìdílé tó ní pàṣẹ dàdà fẹ pàṣẹ dàdà lè ṣe. Bẹ́ẹ̀ni, òun ẹ̀kọ́ gbé bí kí ní ti sà. Wọ́n gbé sí. Bá a ti ẹ̀rí o, àdúrà ní bẹ́ẹ̀ láti rí bẹ́ẹ̀ni. Lákòókò, alákòókò ta tó fún 2011. Ó kì í, wọ́n ṣe ń bí. Kúrò lọ́rùn láti lọ sí. Wọ́n ṣe gbogbo ẹ̀ nípa ní ẹ̀ wà lọ́wọ́ wa. Nígbà wọn máa padà wà tó máa kó bí ti sọ. Àwọn ní kọ̀ọ̀bìnrin wọn lọ sùn skúl ni. Ilé gbogbo ẹ̀ náà àgbọ̀ pọ̀ sí. Ọkọ̀ bẹ́ẹ̀ lásán ni. Àrí kankan. Ọjọ́ mẹ́ta ni mo fi sọ. Títì ilé mi kọ̀. If you go down now, you will see that there is no road here to fly every day. We fell for only about. We can't carry on like this. We have a government that decides to spend billions on bridges where it is not necessary. They could have actually done a better job by dispersing, by spreading the resources available across the state. Instead of building so many bridges, what is wrong? From the top to the bottom, that's why I've come here to look at it. It's appalling, it's terrible, and people live here. These are taxpayers, these are Nigerians, these are the state of Nigeria. It's terrible. Apart from that, I've come here to look at the roads. Now I have heard the good people of the state complaining about their PVC. Yes. They've been going backwards and forwards and it's non-existent. Sometimes they have to go in the middle of the night. I think this gentleman was talking about Baba. The Titi Adugo Iboseyemi Bajeto had a new job. Tó ná bílíọ̀n lórí bridge àti títí láàrin ìlú. Àwọn ìgbèríko tí àwọn èèyàn wá wà kankankan wọ́n fi sílẹ̀ wọn ṣiṣẹ́ sí. Èmi wá wò nítorí pé mo fẹ́ mọ nǹkan tí mo máa ṣe níjọba ni. Kì í ṣe pé kán ṣẹ̀ṣẹ̀ máa wá máa sọ fún gbogbo ẹ̀ kì í ṣe lọ káàkiri yẹn láti take note. Gbogbo ó ta fi kọ́ tó fi kọ́ bridge yẹn kán má tiẹ̀ pín sí kẹlẹ̀kẹlẹ̀ sáàrin ìlú. Jẹ́ gbogbo ní ṣe títí ẹ̀wọ́ táwọn aráàlú wá sọ fún mi pé ìyẹn tiẹ̀ tó wá jẹ́ ìkànnì wàhálà wọn èyí tó tiẹ̀ ṣe pàtàkì jù ní pé àwọn ò lè dìbò nítorí fún ọ kó PVC wọn wá fún wọn. Bàbá kí lè sọ lẹ́ẹ̀kan sí àdúgbò ìjọba torú torú ilé ètè mẹ́rin ìlú wọn wà láyé àwọn bálẹ̀ òkú àwọn òkú oníbùrùkù bálẹ̀ òkú náà rí bí bó jẹ́ pé bóyá kìíní àárín gọ́ọ̀mẹ̀ntì rí lérí àyè. Títí lọ sí Gbósòrò lọ sí Fakalẹ̀ mi ò rí ọ̀nà kan ọ̀nà yín sì bó ṣe wà yóò dé ṣàgámù. Wọ́n bá sọ fún ẹ pé wọ́n máa gbé gírédà wá. Gbogbo àwọn tó ń promise wọ́n máa gbé gírédà. Nígbà tó ẹ yóò ṣọ̀rọ̀ gírédà. Tó bá tó bá gírèdì tó bá sí gọ́tà kò sí ọ̀nà. A ti pe mọ́làǹsì tó máa gbẹ. Fún ra wa. Àwa náà la máa sí. Ìjọ tí ẹ̀ wá ṣe kókó kó jùlọ ní PVC. A máa dọ́yàn lọ sí ọ̀dọ̀ INEC. Wọ́n lọ sọ ọkọ̀ tó dé. Wọ́n tó ń rí náà fi kó PVC àwọn èèyàn wá sí wa. Ẹ̀sà bá kó jáde wọ̀n. Láti 2011 tó ń dìbò, a ti fi dìbò, a ti ṣe gbogbo ẹ̀. Wọ́n ní ó kó fárú. Gbogbo ọ̀tọ̀ sọ pátá, wọ́n ti sọ ju ajú ọ̀tọ̀ yìí. Látọ̀dún ta fi ń dìbò fún àwọn pátì títí wa ìfún ara wa la fọwọ́ ara wa máa ń ṣe. Gádà kan wà ń bẹ̀ tó tó bá ti dé sí máa gbé ọlọ́kadà lọ. Tí mọ́tò bá dó ń bẹ̀ pàápàá gbé mọ́tò yẹn àti lọ. Àìmọye ìgbà ta ti wá gbúwe fún wọn táwọn náà máa ṣe wọ́n máa ṣe náà ṣe títí tó ṣe nìkan. Gbogbo káàdì ìdìbò tán náà ṣe tẹ́lẹ̀ gbogbo ẹ̀ pátá. Wọ́n ní kó fárọ̀ sáàrí nǹkan kan. Kò sí nǹkan kan asọsọsọ tó bá ṣe pọ́n dìbò yẹn lọ́ǹdì 14 tán náà máa dì tàmí sẹ́ńtọ́ máa dìbò lẹ́yìn àyè. Ìbò eré ayídẹ̀ ni ó ń gbé àwọn òṣèlú púpọ̀. Tán bá dìbò yẹn á dẹ̀ máa ń kàn ń pa fún wọn ni pé ìbò yé o gbogbo yín ni kẹ́ẹ̀dì. Baálẹ̀ ìlú Gbósòrò lèmi, baálẹ̀ òkè tí ìbẹ̀lẹ̀ jọ sọ̀rọ̀ lókè lọ́wọ́. Bọ̀dé àwọn kọ́dínétọ̀ tó ní bí wọn ò ṣe dáadáa. Láyé ilẹ̀ fún olówó dédé. Bẹ́ẹ̀ni nítorí àwọn ọ̀dà máa ń lọ sọ́hún. Wọ́n á lọ sí Pẹ̀rú. Wọ́n á lọ jẹ́gẹ́ fún yìí. Àwọn afọ́n ní ₦400 láti yíba sí Pẹ̀rú. Bàbá tún wọ́n dẹ̀ náà fún ọ. Mo ní kò burú ẹyin ní sùúrù. Ẹ jẹ́ pàṣẹ dàpọ̀ rẹ̀ débi ìmọ̀ bá sọ̀rọ̀.
bọ́dé bá sọ díẹ̀ sí mo lọ máa ní mọ́tò lẹ́ẹ̀kan ọjọ́ sọ̀rọ̀ díẹ̀ nípa bàbá yìí sọ̀rọ̀ fúnlẹ̀ kan pé àwọn bálẹ̀ àwọn fíkírí kan dín olẹ́nu ọ̀dọ̀ àká ìgbò lèmi ti jẹ bálẹ̀ bẹ̀rẹ̀ òun ló dé fìlà fún mi mi ò gba wá náírà láti bí báyìí lọ sọ̀hún ta everytime meeting meeting no salary no anything so tí ọlọ́run bá lè ṣe nípasẹ̀ ìdàbá débẹ̀ lórí ìyẹn. Ọ̀nà yìí ó fún wa ní concern business ó gbọ́dọ̀ da ẹgbẹ́ nǹkan tẹ sọ́ sí ní ọlọ́run ní ìdílé ìṣẹ́ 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 ọjọ́ pàtàkì ọjọ́ kọ̀ọ̀tọ̀ wáyé àfihàn ìṣẹ́ nítorí pé kí ni gbogbo ẹni tó bá sọ pé kí ọ̀nà da ilé òun náà da ọ̀nà náà lójú ẹ̀jọ́ bá jẹ́ ẹ̀yìn rẹ̀ torí ẹ̀ wá aláṣẹ. $75 I'm officially white. I'm from Odu State. My mother is from Odu. That's why I'm interested in for this party. That's why I bring you to here. I'm going to say, sir. That people that know me, I do that for you. A lot of people do that for you. That's why I put you for you. Sorry, I don't think they're not going to.
Oh, you are the one.